bí ìyá wa ṣe máa kí oríkì ọba tuntun fún wa. Ìyá ẹ jọ̀ọ́ ẹ bá wa kí oríkì ọba tuntun. àbí náà la kì í ní Ẹ bá wa kí. tó ọ̀wọ́ adé o ọlọ́sọ ọmọ wòrúkú sàbí adéròhùn àbòkò lábojú pa ẹrú olú àṣọ bàbá mi ìyàndá tó lóko lẹ́sẹ̀ òkè oko kan òdòdó dún orí kẹ́ ọ̀wọ́ adé bí oko tá a gbèjẹ tòlótòló ń jọ sí ṣòro bí ẹkùn ọmọ ọba oníborí ìgbòlodo adéròhùn mú ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkẹ́mọ́ ẹ bá ní gbé náà ẹ bá ní gbé fìtílà a ò mọ̀nà tọ́wọ́ adé yẹ́rùmọ́ o a ò mẹ́sì tó mọ́rọ̀kọ àjíbọ̀lọ́lá àgbà àjíbọ̀lọ́lá àgbà lọ́wọ́ adé sáròkọ ọlọ́mọ ọmọdé ṣìṣe lónìí o bọ̀wọ́ adé bá tọwọ́ bá ìṣó ẹkùn ọkọ̀ bọ́jẹ́ ògbé mọ́lé téèyàn bí òkè. Girama Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Gbogbo ọmọ Nàìjíríà ń wò yín, gbogbo ọmọ Ọ̀yọ́ lápapọ̀ ń wò yín, gbogbo ọmọ Ọ̀yọ́ lápapọ̀ níta bá lè rí wọ́ọ̀dù fún ìyá tẹ́ lè fi appreciate wọn torí àti rìnrìn àróríkè ọba tuntun Ọ̀wọ́ Adé.